كل ما عجني يا ما أبعد يعني تاو فوزع أبعد على بيجا على 1993 let's go Nibadan هنا شني أبعد تاسو جون هلا بانا با سيني ناجي ناجي تيري تا دو دو وا توري قوان فاقا ينتي بابون لا بانا با سيكا نوا عميكا دو كتناس يا ناجي ناجي تري انتي ايني باتون بلا عباكا على مجيه يا طفا ناجي واشري يا ايندو بلالا نموسي با اجيبا او طفي وشي كاستاتي سيباي ينفاسو اونا يا بيا اه لوتي دي وطو اه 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 اقبال اقبال يو لابا اه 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 كاباشو اه فبو اقبا اقبال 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 ولكن ما دوره ما جاكم
azari azaju ra o o oni ba le zo zo je mi asi so ile o wa شادي يا سيدي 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 شادي يا Only the man who can take the 2 years anniversary. One and a winning, one person. You have been a little joy. I will call it a back. I love the double chamber. As I know, she shall know, she shall dance. He was sponsored program your 2 years anniversary. Call and show her a little more. He was sponsored program my giddy go anniversary. 2 years. Hey, you shall lose your pants. To that judge, you are gone. Pants don't lose shit. But this morning, I'm going to go to river. I'm going to buy your pants. I'm not paying. I'm not be like that. I do not have the eyes. I love you. I love you. Ajurara shara Ajurara Ajuru shuru Ajurara Ei de minha sofua ni shuru ko pao Ele tá sem jeito Ah Essa voa pa pa sua u Come on, baby,
I need to get
gbọdọ lo mazuru bi won go wa o ba ko ojuro du olorun pa o dada o do kolo meji dale no bo tete o je ama do gi sa so ka le lo wa do ama do go ke anu go gi sa so ka le lo wa do e po wa mu iwa ka ti go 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 olu a se ko mu o anu go gi sa so ka le lo wa do ama ba do gi sa so ka le lo wa do kati gogere gogo eh ifanse akiri ku ofe to ba je kini kon ara ba gara bi o to ma mo we dani ma ma bo ba npo gidi fo abiro we a lo jo no ma nlisin sa gidi fo abiro ama je kini ro mo lo ara ba gara bi ti a mo we dani mọ̀dọ̀ ọgbọ́n tí ní ló lùyọ̀ ló bá ṣe ọ̀kí ń tọ́rọ owó lẹ́yìn owó owó ni lẹ́yìn owó owó ni lẹ́yìn owó owó tún ni lẹ́yìn owó láàrín àbákàlà bí owó ló tún kù nípa àtọ̀ ọ̀gùn yára ni ìbàdàn ló yẹ kọ́ máa pè ní ọmọ owó ẹ̀gbọ́n ò fẹ́ràn owó jù. Ìyá ni wà ọ̀lọ́run ògùn mi. Ìyá ni wà ọ̀lọ́run ògùn ọba so. Grandma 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 lórí tẹlifíṣàn. Grandma ìyá Oríyọmí Hamsa tara àbí olórí akíndu pé alábú ẹ̀ẹ́sẹ̀ òfurufú ara ẹ̀jẹ̀ ti lọ. Ẹgbẹ́ mi fi àti ní ẹgbẹ́ rescue alert kò sí wàhálà. Àrùkọ gan wọ́n rescue ìyá gan ẹtú wá fi wọ́n sínú rescue alert. Grandma gan jó tún gbà. Oṣù ìyá ni oṣù. Ìyá níwẹ̀ ẹ̀lẹ́wọ̀n òun ọba so. Ọlọ́pẹ́ bá so wá ẹyin tí wá. Owó tí mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá a sì ní pé abẹ́sọ gangan tó mọ àkíndùn pé dání tó rẹ̀ máa mú dání ọlọ́pẹ́ láwọn ọba náà bí o bá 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 20,000 ẹni bá náà déètì yíyẹ oṣù tán bí orí omi àmì àti ara bí o 20,000 àtọ̀ spiritual tán bí sí. O kàn fẹ́ pé èmi lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ à. Àmọ́ ti gbà á. 20,000 orí omi Hamsa CEO Ajínigbó ọ̀fẹ́. Ọjọ́ tán bí oṣù tán bí yíyà tán bí
date month year atọ si beto uto bisi kule la baga la bo le bato kila ikila atendo bebi e ah doctor abi nurse to bebi e ah yen ma le gan ah won ti mo hospital to so pe doctor dawo iwa e fe fun won lo wa mi CEO Adjuni to FM ori ami azat pay months year eja visible fe kule la baga 20,000 ẹ má daṣọ sí bí dìtọ̀ fi sí àti pé agbèlé tó sí bí dìtọ̀ fi sí wà ojú máa sọ yẹ 20,000 rẹ ó máa sọ yẹ kó lè ra àgbàgàrà bí o tó bá dé bí alaye ṣe wọn máa mọ date one more month one more year hospital nǹkan. Ẹdẹ ni ẹbí sí ẹdẹ. So kò ṣe hospital. Ẹdẹ ni oga o kí ló ń jẹ́ ẹdẹ náà. Ẹ ṣàlàyé ṣá alálàyé lọ́rùn. So ẹdẹ náà bí abáyé sí. Ẹ má jà sọ hospital gbà yẹn. Ẹ jà sọ date month year. Àti déètì tó dá àkínípo sílẹ̀ déètì tó dá àkínípo sílẹ̀ 10,000 déètì tó bí ẹni tó ní àkínípo 10,000 so 20,000 lélẹ̀ owó ló fẹ́ sọ náà ìjọ tí wọ́n dá àkínípo lẹ̀ ok rush 10,000 naira déètì o 25 kínní 25th of march yá o 2000 ẹgbọ march 21 march 25 ok now ọrẹ ti jẹ ojalọ ojalọ oku day month year tọpin si iye agiripo 10,000 tó kúrò ẹjọ́ tí ipò ti jẹ 10,000 kan tọ́kàndù làwọn àwọn àwọn òun ṣe ní kínní o tábà fi sọ tí náà pé 50,000 bí 50,000 máa jáde ẹni day month àti year a fẹ́ kọrin fáwọn èèyàn láàrin 2 minutes fẹ́ bá ti mọ ọjọ́ kí máa kọrin lọ àwọn èèyàn fẹ́ jó jàre obìnrin náà máa pè sí àti pọkùnrin tẹ́lẹ̀. Yes, wọ́ọ̀ 1967 march kínní wàá sọ déètì náà february 5 irọ́ ni àwọn lè gbà ẹ ṣe kankan ṣe kankan march 5 1977 ẹgbẹ́ ọlọ́gbà 1977 alẹ́ ìgbàgbà jù yẹn lọ ẹgbẹ́ oníṣòwò alaye bàbá ti kó obìnrin bíi méjì ọkùnrin méjì tẹ́bà tí muhammad tàbí ẹ̀ obìnrin méjì ló kù ẹ má bọ̀ oya 1976 ẹgbẹ́ àti month march 5 1976 ọlọ́gbà alaye ìfẹ̀kọ́ mọ èjì òun ẹ kó lórí ẹ̀ ẹ gbàgbé ẹ báwo lẹ fẹ pin. ọlọpin kó bá làwọn akéwé wà fún ẹ lówó ọlọpin 10,000. ẹyin tèmi tí wọn ti kọrin nǹkan sí ìbọrin ìgbà àtẹ.
I don't know music. That is a lot. I'm not sure if you're going to be able to do it.